mo ki gbogbo eyan to n gbọ mi nibikibi ti e ba wa. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì, aláàfin ìṣẹ̀mbáyé. Nǹkan tèmi máa ń ṣe lórí social media òun náà ni pé mo máa ń kọ́ àwa Yorùbá ní nǹkan táwọn baba ńlá wa tó ń lò nígbà ayé òun tó fi dàbẹ̀ pé ìgbà wọn ó tún dájú ti sin lọ, pàápàá jùlọ ọ̀rọ̀ ewé àti egbò. Ní tí mo fẹ́ kọ́ wa lónìí òun ni ogun kan aṣínà ni Yorùbá máa ń pe ogun náà. Tí ọ̀nà bá dí tí gbogbo nǹkan tí ò lọ bó ṣe jẹ́ kó lọ làwọn àgbàlagbà Yorùbá ni wọ́n máa ń ṣe ogun yìí. Tí ìwọ náà bá fẹ́ ṣe é bó ṣe ń ṣe é láyé àtijọ́, ẹ wá ẹ̀yìn ìbílẹ̀ mẹ́ta, ẹ kó sínú ìsásùn, á wá mú odidi àtàrè mẹ́ta náà, á kó sí, á wá mú ìtànà ìmí èṣú. Kí là ń pè ní ìtànà ìmí èṣú? Ewé kan pàtàkì ló ń jẹ́ ìmí èṣú, òun náà là ń pè ní ewé rẹ́rìn kò mí. Ewé yìí ta bá wá rí ibi tó wù sí, a rí kiní white kan bí flower báyìí tó máa ń wù sórí ẹ̀, àwọn ìtànà ẹ̀ nìyẹn. Àwọn kiní white yìí ló máa kọ́kọ́ yọ, àwọn kiní white náà ló máa padà di flower. Tí ewé yìí bá ń taná, òun ni àsìkò tó bá ń yọ kiní funfun lórí yẹn. Àwọn kiní funfun yẹn náà pè ní ìtànà ẹ̀. Á wá rí kiní funfun yìí jọ díẹ̀ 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 tí ó fi pọ̀. Tó bá wá pọ̀, á dà sórí ìn tó wà nínú ìsásùn yìí, á jò. Tá bá ti jò tó ti kúná, ẹ jẹ́ ká lọ̀ọ́, ẹ jẹ́ kó kúná dáadáa. Tá bá lọ, á máa bù díẹ̀, á máa bù sínú ike kan, á bù oyin si, á máa la lálẹ́. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ọ̀nà tó dí, á ṣí. Iṣẹ́ náà ó ṣe é pín lò, torí ẹ̀yin oníbèrè, ó ṣe é pín lò. Ẹni tó jẹ́ oníṣègùn àbí wòlíì àbí àáfà tó ń lo ewé àtegbò, ó lè ṣe é sílẹ̀ kó ṣe pé àwọn tó bá ti ń wá wà máa bù fún wọn díẹ̀ díẹ̀. Ẹ má wàá gbàgbé pé ìdí ta fi ń ṣe àwọn fídíò yìí kì í ṣe láti lè máa, kì í ṣe ta ìníṣẹ́, kì í ṣe láti lè máa pín oògùn ọ̀fẹ́ káàkiri orí social media, kì í ṣe láti lè rí followers, kì í ṣe láti lè rí subscriber. In tá à ń torí ẹ ṣe òun náà ni pé kẹ lè mọ̀ pé ẹgbẹ́ kan wà tí Dr. Lékan Sàlámì tó gbé kalẹ̀, tí Ọlọ́run gbọ́wọ́ wa gbé kalẹ̀. Ẹgbẹ́ náà ni Association of African Tradition and Culture. Ẹgbẹ́ ta ti ń kọ́ra wa ní lílo ìwé àtegbò. Tó bá yẹ pé oníṣègùn nìwọ ni, tó bá yẹ pé business man ni ẹ́, tó bá jẹ́ pé ọmọléèwé ni ẹ́, àbí ìhà kíá tó bá kọ sí ẹ, tí wọ́n bá ṣàti jẹ́ ọmọ Yorùbá, ìwọ náà lè darapọ̀ mọ́ ẹgbẹ́ tá à ń sọ yìí. Ní tá à ń ṣe nínú ẹgbẹ́ náà ni pé kí ni ìwọ mọ̀ nínú ogun ìbílẹ̀, tí ìwọ bá sọ, tẹ́lòmínà sọ tiẹ̀, tẹ́lòmínà sọ tiẹ̀. Ẹni tó mọ nǹkan ẹyọkan á di èèyàn tó mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa ìwé àtegbò. Kì í ṣe ẹgbẹ́ babaláwo, kì í ṣe pé téèyàn máa ní mi ò kì í ṣe babaláwo, ẹgbẹ́ gbogbo ọmọ Yorùbá ni. Láti lè wá darapọ̀ àti registration àti ID card ₦5,000 péré ni. Kí èèyàn lè darapọ̀, kán lè tètè mọ̀ pé òótọ́ ni tá à ń sọ, làṣìṣe ní ₦5,000. Nínú ₦5,000 náà lèèyàn ti fẹ́ gba ID card, èlò wa ni registration. Ṣùgbọ́n ìdí ta fi ṣe bẹ́ẹ̀ òun náà ni pé káwọn èèyàn lè ní access sí ẹgbẹ́ náà, káwọn èèyàn kán lè rí ẹgbẹ́ náà darapọ̀ mọ́. Torí ta bá pè lówó ńlá, kálukú a máa sá fún un. Wà nímọ̀ pé nǹkan tó da ló wà níbẹ̀, làṣìṣe lówó kékeré pé ẹ máa bọ̀ lógúnlógún, ẹ máa bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, kẹ wá darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Ẹgbẹ́ náà kò wá ní nǹkankan ṣe pẹ̀lú ìlú tá à ń gbé, ẹ kò ní nǹkankan ṣe pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe. Nítorí tó máa ba ẹlòmíì lẹ́rù ni pé báwo ṣe fẹ́ máa lọ sí mítíìnì wọn, èmi tí mi ò kì í ráyè, èmi tó yẹ pé security man ni mí, dádì ẹ̀yìn gangan ni ẹgbẹ́ yìí wà fún jù, èmi tó yẹ pé ọlọ́pàá ni mí, dádì ẹ̀yìn lẹ́gbẹ́ yìí wà fún jù, èmi tó yẹ pé ìyá ọlọ́jà ni mí, àìmọye àwọn oníjìbìtì tí mo ti kó sí lọ́wọ́, mọ́mì ẹ̀yìn lẹ́gbẹ́ yìí wà fún jù. Àìsírú ẹgbẹ́ yìí náà ló jẹ́ kí n máa kó sóní jìbìtì lọ́wọ́. Torí pé ẹgbẹ́ tá à ń ṣe yìí kì í ṣe ẹgbẹ́ tó máa ní ẹ lọ́mú iye báyìí wá kàbẹ́ ṣiṣẹ́ kan, kò rí bẹ́ẹ̀ o. Kúlẹ̀kúlẹ̀ iṣẹ́ yẹn ìwọ náà bọ̀ nínú ẹgbẹ́ náà. Láti lè wá darapọ̀ àti ibi tá a máa sẹ́ndì owó registration sí, ẹ kàn sí Dr. Lékan Sàlámì lórí WhatsApp nọmba mi 08028565188. Tẹ bá gbọ́ ẹ̀rí pé WhatsApp nọmba ni mo pè é, mi ò sọ pé kọ́ọ̀lù. WhatsApp nọmba kẹ sẹ́ndì mẹ́sẹ̀gì síbẹ̀ kémi náà sì dáhùn.